tẹ̀sí tẹ̀ sùn sábẹ́ ọkọ̀ látẹ̀ ń jẹ ẹ̀rọ ẹ̀ mọ ohun tẹ fẹ́ ṣe yìí. ẹ̀yin náà lẹ ní a fẹ́ ṣe ọkọ̀ mi mọ́. ẹ lọ mú pláyà wá fún mi lọ́hùn. ẹ lọ mú pláyà wá pláyà. ẹ kẹ̀ sùn lábẹ́ ọkọ̀ látàárọ̀ tàbí ọ̀tọ̀ láàrin ohun tí wọ́n ń ṣe ni wọ́n kàn ń wo abẹ́ ọkọ̀ látẹ̀. wọ́n wá ní ó dìgbà dílẹ̀ bá sùn. ṣé pláyà lélẹ́yìí? pláyà. tẹ̀rá àwọn ọmọdé akójọ yìí yẹn. pláyà kọ́ yìí ṣé pláyà lélẹ́yìí ni pláyà. nígbà jẹ́ pàgbà lẹ́ẹ̀ máa fi kọ́ṣẹ́. wọ́n bá fi yín síbi iṣẹ́ látàárọ̀ ẹ̀ ní dúró mẹ́. Pew!